Oyedun Rukayat ire lo de toni o o o ani ke ile lo ba wa ni owo de yara lo ba wa ni owo de de omo lojo bi oni o eyin kule lo ba wa ni owo oko le oni o yara mo gbo dinu enu mi mo gbo dinu enu mi amoke olori ki mo tun de omo roye wo aya Abisoye mo gbo dinu enu mi oni mo ofo oni ro ofo lagbara ilaye alara bi ori ni jo ramaye mo ti lore lo mo bo ore ojo bi oni ko ni ja se mo lolo lohun oba ani ke o obirin olori ire aya rere lo dede oko aya mo shoot oladayo mo poko ni ku mo loju be lo mo ni ku mo loju aye re oni dori kodo bi ero afami ojo ebi pale oni ba won sinile ojo ebi pona oni ro ode gbogba bidunu re lolo lohun oba mo poko ni ndiba anuje ani ke ododun sa ni sa konruwe ododun sa le ruwa uwa ojo bi tire to tun de lo oni mo po oni ran tire ko fi bu ekun lolo lohun oba iya to ke o iya hadiza iya desire omo ni ku mo loju mo pe ikono ni ko ololo lohun oba oni ko ko na o ani ke o omo lojo bi oni oya wa je ngbera wa je ngbera o di le awon baba to bi olomo iwo lomo lo fa mojo ola lo mi omo Abisu joko omo ijakata kiti loro to offa omo ijakan ti won ja lo fa nle ola lo mi ja si ija o soju ebe lo fa o soju koro ninu oko oki olofa lo lofa ola lo mi olomo lo ku lo omo omo tini lo lowo tini lo lola tini lo lohun akeba je mo pa keba je ni bo mo lo fa je ani ke o iwo lo mo pin re laare oko o gbodo ojokan boko ba ijokan lo fa nle ola lo mi ogun ni ku ko won lo ani ike o mo gbọ pọ gbọ ja lọ fa nle ola lọ mi njọ si mo ka po mo ka da mo ma ta wẹwẹ ẹwẹ mo ya danu bọ mo betu me tele kengbe ola lọ mi ni keso nja baba won o tun de le keje wẹwẹ mo gbọ pọ gbọ ja lọ fa nle ola lọ mi njọ si mo ka po mo ka da mo ma ta wẹwẹ ẹwẹ mo ya danu bọ mo betu me tele kengbe ola lọ mi ni keso nja baba won aya Abisoye o o de lekete wewe mo gbo gbo ja lo fa nle ola lo mi jo si mo ka po mo ka da mo ma ta wewe ewe mo ya danu bo mo betu mo tele kengbe ola lo mi ni ke so ja baba won mo pe kini so ja baba yin gan o le mi lo ma papa popo mo bodo fi si un ola lo mi o ma Abisu jara agbada iwo lo mo ijakata kiti loro to offa aya rere lo dede oko Rukayat mo gbo ya ni lo awon oko re Ijesha ni meire o omo lojo bi oni Ijesha ni meire o Ipetu Ijesha shami se le awon oko re Ijesha be ni omo lobi kan wowo ti ri wowo mo pe ole omo eleni ate ka omo eleni ewele Ijesha be ni omo lobi to po eyi to fe teni awon sapo eni eyi ti o fe teni awon da sinu gbo keran buruku le ro mun je ni ole o omo lobi kan owowo ti ri iwowo mo pe ole omo lobi kan owowo ti ri iwowo Ijesha oridi isana ile lo meru ti imuna roko ani ke o oya wa je nke o lo le gunra lu omo lobi ka aja so wo omo lobi ka aja soro mo lo omo lobi ka aja se ri ire ni
baje kegba apani eni baje jegba ameji eni baje tegba ameta ani eni baje regba ameri eni baje regba amar mo pe eni baje fegba amefa ani eni baje mejegba ameje eni jejegba amejo eni baje segba amesa eni baje wegba amewa ni o o mele ni ateko mele ni ewele ijesa dudu le mo pupa la buru ijesa osere omo lobi topo ijesa osere omo lobi kan owowo tiri iwowo omo lobi kan owowo tiri iwowo omo lobi kan je fowo ra mun di alohun ani ke o mo pe lagbara lohun oba ojo bi oni ko ni ja se mo bo ti lore lo mo bo ore ko ni ra gbo ko mo pati e laro ko ni ra lu ko ko mo pati e losun o ani ke ori re oni buru